Ọmọdé kan bi bàbá rẹ̀ wípé, bàbá mi, èéṣe tí ẹ fi ní kí a má gé ọ̀pẹ lórí méjì àti igi ìrókò tí ń bẹ nínú ìlú? Bàbá rẹ̀ wá fún un ní èsì. Ó wí pé ìdí àti ìtumọ̀ tí mo fi ní kí ẹ má gé ọ̀pẹ olórí méjì tí ń bẹ nínú ìlú àti igi ìrókò tí ń bẹ nínú ìlú wípé nítorí àwọn àlejò tí wọ́n bá ń wa inú ìlú wá, ohun àkọ́kọ́ tí ojú wọn yóò ṣe sí ohun ní igi ọ̀pẹ olórí méjì yìí àti igi ìrókò yìí o. Ohun àkọ́kọ́ tí ó wá sí ọkàn àjòjì ni wípé láti gé ọwọ́ yín àti ẹsẹ̀ yín o. Gígé ọwọ́ yín àti ẹsẹ̀ yín òun ni gígé igi ọ̀pẹ olórí méjì yìí àti igi ìrókò tí ń bẹ nínú ìlú yín o. Bàbá yìí sì sọ fún ọmọ rẹ̀ bákan náà, ó ní pé kò ní fi ṣe bí ọ̀làjú àti ìgbàlódé ti wọnú ìlú yín, pàápàá jùlọ kò ní fi ṣe bí ọ̀nà wá fẹ́ gba ibi igi yìí. Ẹ má gbà wọ́n láàyè láti gé igi yìí. Ẹ máa jẹ́ kí ẹ máa mu ní abẹ́ rẹ̀ ní ọdọọdún, kí ẹ máa ṣe ọdún níbẹ̀. Bí ọmọ onílé bá ń ṣe ọdún, ìran ni àlejò yóò máa wò. Bẹ́ẹ̀ ni bí ọmọ onílé bá ń ṣe ọdún, ìran lọmọ àjòjì yóò máa wò. Àìgé igi yìí kò kà yín sí abọgi bọ̀pẹ̀ o. Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni wọ́n ń pè yín ní abọgi bọ̀pẹ̀. Àwọn ẹlẹ́sìn Mùsùlùmí ni wọ́n ń pè yín ní abọgi bọ̀pẹ̀ o. Igi yìí àti ọ̀pẹ tí ẹ fi sílẹ̀ yìí, òun ló jẹ́ ohun ìdánimọ̀ fún yín láti lè jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀yin náà nílùú o. Ẹ má ṣe gbà wọ́n láàyè láti gé e. Àṣà wa ni, ìṣe wa ni. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gbà lọ́wọ́ yín o. Nítorí tí àwọn àjòjì bá ti gba ohun tí ń jẹ́ àṣà àti ìṣe yín lọ́wọ́ yín, àlejò kò ní wòran ọmọ nílé mọ́ o. Bẹ́ẹ̀ ni, tí àlejò bá ti gba ohun tí ó jẹ́ àdáyébá yín lọ́wọ́ yín, àlejò kò ní wòran ọmọ nílé mọ́. Pàápàá jùlọ àlejò ni ó máa pìtàn ọmọ nílé o. Ọba àti olóyè ní ilẹ̀ Yorùbá, má ta mi sí mi lára kì í dódò. Ẹ̀yin ọba aláyé, ẹ má pa àṣà àti ìṣe ìlú yín o. Ẹ má pa àṣà àti ìṣe àwọn bàbá yín. Orí ìlú tí ẹ jẹ ọba lé lórí àbí tí ẹ jẹ oyè lé lórí, ẹ gbìyànjú láti máa ṣe ojúṣe. Ẹ má pa àṣà tẹ́ ẹ bá ń bẹ̀, ẹ má parun. Nítorí pé àṣà àti ìṣe yín yìí, òun ni ìdánimọ̀ èyí tí wọ́n fi mọ ìyàtọ̀ láàrin ọmọ nílùú àti àrè, láti mọ ọmọ onílẹ̀ àti àjòjì. Ẹ má ṣe jẹ́ kí wọ́n gé igi ọ̀pẹ olórí méjì tí ń bẹ nínú ìlú yín. Ẹ má sì ṣe jẹ́ kí wọ́n gé igi ìrókò tí ń bẹ nínú ìlú yín o. Ẹ gbájúmọ́ ohun tí ń ṣe àṣà àti ìṣe inú ìlú yín, ohun tí ẹ jogún bá lọ́dọ̀ wọn baba ńlá wa. Àṣà wa èyí tí a dáyébá lọ́dọ̀ wọn baba ńlá wa. Ẹ má sì ṣe jẹ́ ká gbàgbé rẹ̀. Ẹ má sì ṣe jẹ́ kí a fi ọwọ́ ara wa gbé nǹkan tí Ọlọ́run fi fún wa, àti àṣà tí Ọlọ́run fi fún wa, àti ìṣe èyí tí Ọlọ́run fi fún wa láti ìṣẹ̀ǹbáyé. Ẹ má jẹ́ kí a gbé sọnù. Ní fi ṣe bóyá Kìrìsìtẹ́nì ni ọ́ àbí Mùsùlùmí, ẹ jẹ́ ká gbájúmọ́ àṣà wa, ẹ jẹ́ ká gbájúmọ́ ìṣe wa. A ó tún máa pàdé. Bàbá Jágilégbò wípé kí a rí tajé ṣe o, ká rí jẹ, ká rí mu, ká rí ná, kí a rí lò. Èmi Olúwa Jágilégbò yín náà rèé. Mo wí pé ká fìre pàdé láṣẹ Ìdùmarè. Ó dàbọ̀. Download more